wàá ti máa gbọ́ ngbọ́gbọ́ náà ngbọ́gbọ́ nsọ́sọ́ náà nsọ́sọ́ ọba mi wọn lọ ló pé iná Ṣàgámù. Ó lè fi yàn gọ́ọ̀mẹ̀ntì ń ṣe tiẹ̀ àwọn olóúnjẹ ń ṣe tiwọn ìlú náà ṣe onílé náà ń ṣe olóhùn ilé ọtí jẹun láti fi jẹta ẹ̀ olóhùn tí ẹ̀ tàbí ẹ tó máa mú ìjọba ìkan jáde. Fancy cash. Fancy cash. Ogo. Abala ó kọ̀ wá pẹ̀lú ẹ̀ nígbà rẹ̀. Ọkọ̀ just be like ọ̀dà kọrin láì ṣàyíkọ̀ lẹ́kùn tiẹ̀. Onílé gọ́ọ̀mẹ̀ntì gbogbo ọkọ̀ ṣóṣì oúnjẹ tó wọ́n ló ṣẹlẹ̀. Oúnjẹ tó wọ́n. Ṣé wàá lẹ́gbọ̀n ògbọ́n ní òsì Nàìjíríà yìí? Nígbà yìí ni Alex Obi ti ṣe bẹ́ẹ̀ Irọ́ ni. Èmi ni nà. Ó ta gíftà. iPhone gbogbo ẹ̀. iTunes. Nà. Irọ́ ni o. Èmi ló ṣe bẹ́ẹ̀ Ṣóṣùọ̀. mo ṣúọ̀. Ṣùgbọ́n èèyàn kan pàtàkì láti ká wíṣẹ. Tálẹ́ni náà. Ọláyínká ìyàwó ẹ̀. Wow. Ọláyínká kan náà. Yeah, Happy birthday to you, Alex Obi Dizzy. I wish you long life and prosperity. Ọdún kan. More money to your account. Ọdún tó ń bọ̀ oníṣẹ́nu sáré, oníṣẹ́nu ìrìn. Bámbámbá rẹ̀ ń tó wá ní ká ṣètò ìfọ̀ ẹ̀ ṣòwò. Ìyàwó ẹ̀ ló ní ká ṣe fún ẹ. Ọláyínká òun ló ní igba ọdún kan ni. Ọdún tó ń bọ̀ oníṣẹ́nu ìrìn, oníṣẹ́nu sáré, oníṣẹ́nu ìrìn. Àwọn ọ̀rẹ́ ẹ̀ lápapọ̀ gan ògbẹ́yìn. Wọ́n mí ẹ, dádì ẹ, wọ́n ní lágbára ọlọ́ọ̀ àwọn ní fojú sí fún ẹ bó ṣe máa rí nìyẹn. Long life and prosperity. Igba ọdún kan ni. Èmi fúnra mi ọmọ tí a ń tó wọ́n jà fún ọmọ tó ń wíṣì ẹ̀.